ọba adániwáyé ọba adániwáyé ọba adánimọ̀ gbàgbé ni ọba mọ̀nìmọ̀nì ọba mọ̀yànmọ̀yàn ìbà lónìí ìbà orí mi àfiré mo ṣe ìbà gbogbo ládéládé tí ń bẹ níbí o mo ṣe ìbà ọkùnrin o mo ṣe ìbà obìnrin mo ṣe ìbà ọmọdé níṣẹ́ bàbá lágbà mo níṣẹ́ kí n máa wí sẹ́nu òní bàyà ìjẹsà òṣèré ọmọ onílẹ̀ òbí mo tún ṣe mo wá dá ẹran bá.
ọmọ olúbíire ayé ọmọ èké ọmọ àtẹ́ni ọ̀wọ́ ńlá kí wọ́n wọ̀ lọ́kọ̀ọ̀kan ṣe bàbá tó bí ọlọ́mọ. ẹ̀yin lọ́mọ báyìí ti ya ọmọ yẹn yẹlẹ́kọ̀ọ́ ọmọ lọ́tí ṣubú ìkànnìyọ kí ìbàdàn má bẹ̀rẹ̀ ọlọ́tí ìrẹ́sùkú dẹ̀ ti dìde ìlọ́mọ lọ́tí àpẹ ọmọ ìyá lórí kú ìlọ́mọ lọ́tí àpẹ ọmọ bẹ̀rẹ̀ sọ̀rọ̀ nínú ilé bàbá tó fi yí lọ́wọ́. ẹ̀dá lórí kú. Ilé ọlọ́run ti jáde wá o. Mọ̀jọ́ pẹ̀lú nìyí, mọ̀jọ́ kẹ̀kọ́, ẹ̀rú ní sinmi, ẹ̀kọ́ èsì ìjọ. Ẹ̀gbá tó mọ fífi orò tí iṣẹ́ péré fún wọn nù. Ẹ̀gbá náà ké, ẹ̀gbá ló wú, ẹ̀gbá ló kòrè ṣe o. Ọmọ wò yíra, yíra, kó má bà ẹrúkẹrú, ẹrúkẹrú, abilala lẹ́nu. Wò yíra, kó má bà lágbájígá, jígájígá, òní kẹ̀kẹ́ sọ. Ẹ̀gbá ọmọ atẹ́wọ́ koyè, ọmọ afi ìwọ̀ koyè. Àtẹ́wọ́ mẹ́rẹ̀ẹ̀wá, lẹ́bí koyè nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀sìnlẹ̀ ọba ni, àgùrà ọba ni, olórí òdùkọ́ ọba ni, alájẹ gbàgbọ́, sọ́jẹ́ lálàáfíà ara olórí gbogbo ni. Ọmọ àtẹ́wọ̀
kò sí olóòpèpè ìjẹ́bù mi tó lè ṣe lówó rẹ̀ wò láti ẹ̀rẹ́ ìpẹ́bù sí mọ́ olóòpèpè ìsọ̀tún yọ̀ pé